àwọn sọ́dọ̀ ẹ̀ àbí sọ́dọ̀ àwọn tó súnmọ́ torí wọ́n ní ọ̀tá fà sókè yídó borí wọ́n ní bọ́ba yóò rí ọ̀tọ̀run wọ̀ and at times rèé tẹ́ bá wo principle tó wọ́n fi dá ayé kò ní í ṣe pẹ̀lú nǹkan tó gbàgbọ́ principle yẹ túmọ̀ sí wípé ohun tó bá ń ṣe mọ̀ wípé manifold ẹ̀ á padà sórí ẹ̀ a ò lè escape ẹ̀ ẹni òṣùpá fi kọrin mọ́ fi nǹkan kan ẹlòmọ́ fi nǹkan tó máa fi kẹ́nu míì jẹ́ kó jẹ́ nǹkan rẹ̀ rò ó kó wá ṣe. gbogbo ohun tó o bá fi kàn án ó sì ń padà bọ̀ wá bá ọ. kì í wá ṣe ní ìlọ́po tó fi kàn òun ìlọ́po tó ju nǹkan tó fi kàn lọ yọ padà. ẹ dákọ yín. comrade Ọmọlolú Èjìdìran lórúkọ mi. comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi ì dákọ mi lẹ́ẹ̀kan. mi ì dákọ mi lẹ́ẹ̀kan. honourable speaker. àjèrèbí. àdúpẹ́. Òṣùpá tó kọrin consequences ni. You think about the consequences of anything tó bá ṣe láyé. n tó sọ nìyẹn what goes around comes around. So if you wake up in the day ẹ rí i pé the greatest law tí Jésù fi lélẹ̀ ó ní fẹ́ràn ọmọnìkejì rẹ. gẹ́gẹ́ bí ara rẹ. You can't say you love God tó bá love ẹni tó rí so ẹni tí o fẹ́ràn o lè ṣe láburú sí ẹni tó bá fẹ́ràn o lè ṣe láburú sí ẹni tó bá fẹ́ràn o ní ṣe sọ́mọ ẹ̀ bó bá fẹ́ràn ìlú o ní bàlú ń jẹ́ o ní balẹ̀ iṣẹ́ jẹ́ o ní wọlé iṣẹ́ kalẹ̀ o dẹ̀ ní bàtẹ́ nìkan kan jẹ́ so he's only talking about the consequences and then ó ń sọ pé conscience oníkálukú ká search your conscience. Are you really doing what is right? ìwàásù ńlá ni o. So if you look deep into this message ẹ máa rí i pé it is more of caution. Caution ni but look whatever you do in life you will reap the consequences of whatever you do. Manifold. Caution ni and that's telling every one of us wherever we are what destroys this world ẹlòmíà balẹ̀ jẹ́ ẹlòmíà bayé yẹn jẹ́ ẹlòmíà destroy yẹn you see ìka kan tó nà sí yẹn báyìí ẹyọ kan tó nà yẹn others are coming to you whether you like it or not. You understand sir so àti rẹ́ni tí tó lóun ní dáwó ládùúgbò bò ní dáwó títì kí títì rí bó ti rí òun ò ní ṣe kankan at the end of the day ọmọ ẹ fẹ́ ṣe wedding 20 years after àwọn aládùúgbò ni wọ́n ní gbé mọ́tò wà àdúgbò torí you have never contributed to anything àwọn tó sì contribute ọmọ ìtakò wọn ni pé kí ló fẹ́ ṣe onímọ́tò ni today ọmọ ẹ fẹ́ ṣe wedding gbogbo àwọn tó fẹ́ wá family ọkọ ẹ̀ ní mọ́tò wọ́n wá disgrace ẹ̀ openly. So it may not come today ọmọdé lẹ́kọ̀ọ́ mọ́rọ̀kọ́ ni. ó bójú wẹ̀yìn òòjọ́ kó lolúwere ṣe kó pa ni. òòjọ́ kọ́. honourable speaker ẹ bá ń dákọ̀ ara yín. ṣé n tí ìdákọ ni gbogbo ètí mò ń sọ lẹ́ka rẹ̀ sẹ́yìn lolúwere. Ṣẹ́gun Ògúnbáyé lórúkọ mi. kílẹ̀ mi. mo ní sáwọn lolúwere nígbà náà sáwọn tí ìdákọ àwọn nínú tẹ̀sí sọ olúwere àti rókò nìkan ló jáde nínú rẹ̀ èyàn sì jẹ́ rókò èyàn ìjólúwere. èyàn máa ń jẹ́ rókò. ṣe bí mímí kò ní nickname ẹ ní mímí kò ìrókò. ok ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn bá ẹ jẹ́ àjọ kọ́kọ́ tú ọ̀rọ̀ yẹ̀ wò kí ló wà kí ni sọ̀rọ̀ yìí wà straightforward àbí kí ni deep meaning ẹ̀ God isn't religious God isn't merciful God is principled karma will haunt everyone. ó wà highly philosophical. Yes, God is not religious. Tabanika wò nípa tí pé bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn God is not religious but God is merciful and God is principled. Ìyẹn mo mọ̀ torí law of life tí wọ́n bá gbìn ìwọ ó ká tí n bá gbìn nǹkan kan kò sí nǹkan tí mo fẹ́ ká. Àgbẹ̀ tó lọ sóko tó kọ 100 ebè tí mo délé tí mo ní 200 ni mo kọ tí n bá ti parí 100 yẹn èmi náà máa lọ jẹ 100 yòókù. Don't you think the merciful of God is under God's principle? No. Kò gbé bẹ́ẹ̀. Maybe that's why. Okay. Even tá a bá tún lọ bẹ́ẹ̀ yẹn náà ó sì tún mú reason ni pé the word mercy ẹ get it sin. It's not for everyone. It's for everybody. Ibi tí mo lọ is for example tọ́nà bá ní pé okay o nítorí pé lágbájá ó ń ṣèṣekúṣe o ó dẹ́ṣẹ̀ o ó hùwà tí ò dá o òjò ń rọ̀ sílé ẹni yẹn náà
òórùn ràn sílé ẹnìyẹn ẹ wo bí tó ti fàánú ó hàn. depend lórí tá a bá pè ní mercy yẹn gan. God bless you n tí mo sọ pé tá a bá tú ká fine but ẹ pé la fẹ́ isolate ẹ̀ yes ó wà ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ one àánú máa ń ṣògo ní ìdájọ́ then number two kò ń ṣe é sí wa gẹ́gẹ́ bí ìgbé ayé wa ó fàánú yẹn gbà wá under principle ẹ̀ ló wà. under principle good under principle ẹ̀ ni because ṣé ẹni kinní kan pẹ̀lú ọlọ́run ṣe lè máa ṣe lè tí wọ́n bá ti ṣe lè máa ṣe lè mo máa ń sọ fáwọn èèyàn ó dàbí student tó fẹ́ lọ sí exam ọlọ́run kan ní ó bọ̀ kàwé you read wàá wá gbàdúrà pé ọlọ́jọ́ jẹ́ kí n soríire jẹ́ kí nǹkan tí mo kà kó jáde ṣùgbọ́n if you don't read anything kò sí nǹkan kan tó máa wáyé. o lè gbàdúrà kọ́lọ́n fi yé ẹ kó o dẹ̀ má gbàgbé tó bá dẹ̀ that is àwọn nǹkan yẹn ṣùgbọ́n kọ́kọ́ kàná tẹ́ bá wo nǹkan tó sọ nínú scripture ó ní tí wọ́n bá ṣe léyìí èmi ó ṣe léyìí ok ó ní ká mú wá mo ti mú wá mo ti fi sílẹ̀ ó ní níwọ̀n gbà tí ẹ jẹ́ lọ bìkan Genesis chapter 22 ó ní níwọ̀n gbà tí ayé wà as long as the heart remained ó ní cold and winter harvest and seed time and harvest time shall not cease so tí ẹ ní pé nǹkan báyìí ṣe èmi náà ṣe nǹkan báyìí ṣùgbọ́n ọ̀ ṣe nǹkan kan ní kọ́ lọ́wọ́ ìrọ̀ ọlọ́ọ̀ ṣe báyìí God is not a magician ẹ gbé gbèsè inú gbèsè tẹ bá gbé ní o ti forí ọ̀fẹ́ síbẹ̀ ó sọ̀rọ̀ nípa iṣẹ́ àti ìbùkún if you don't work there kò sí ìbùkún. The principle of mercy of God is rooted in justice. Kò sí mercy tẹ́ bá ń demonstrate ẹ gbọ́dọ̀ operate ẹ̀ ní under the principle of justice. Ọlọ́run ní kì í operate mercy náà wo justice mọ́. Because at times ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ́ rule out to side justice. God cannot do contrary to the principle because throne tó fi jókòó justice ni. Kò sì lè ṣe tako rẹ̀ èèwọ̀ ni Ọlọ́run ò lè ṣe tako ara ẹ̀. In that regard tí ẹ bá ń béèrè fún mercy the mercy of God ó gbọ́dọ̀ wà rooted under the principle of justice but at times you can raise a very good question láti fi challenge Ọlọ́run you are a God of mercy at times also you are a God of justice ṣé ọwọ́ á lè ṣe ìtakora rẹ bí torí inú argument tí Jésù raise against Job it run along with the principle of justice equity and fairness now tẹ́ bá nípa Ọlọ́run rule mercy prevail over judgment at times also prerogative ẹ̀ náà kò gbọdọ̀ tako principle of justice tó fi ń rule now ẹ jẹ́ ká wá wò báyìí the mercy of God ó gbòòrò gan ó sì fẹ̀ but ó níbi tí the law of retribution and the law of karma tó wà ń bẹ̀ náà ẹni kò lè wu wá bí kọ́ tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ tó ní pé mercy and rule over the innocent blood tó ń di shed I pass through pain I pay price fún nǹkan tó ti ṣe the grace to bear that period ló ló wá kàn fún ipa wa tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ àbí a fi awùwà ibà wa bí kan àwa nípò sọ́sọ́nà mercy Ọlọ́run pé retribution yóò ní padà sórí òun in the book of Revelation àwọn kan ń pariwo pé oh God ìgbà wo ló gba ẹ̀san wa lórí àwa yìí tí wọ́n ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ lọ́nà àìtọ́ ó ní kí wọ́n ní sùúrù pásìkò tó wọ́n gba ẹ̀san wọn ó ń tó bọ̀ the principle of mercy a gbọ́dọ̀ sí gbọ́ it run with justice it run with equity and fairness. Honourable Speaker àbí ẹ kàn fẹ́ filẹ̀ bẹ́ẹ̀. irọ́ ṣe pé nǹkan mẹ́ta lè bèrè nǹkan àkọ́kọ́ religious. ó ní pé is God religious. Is God merciful? Is God merciful? Is God principle. ṣe religion tẹ́ ń sọ yìí Ọlọ́run rán yàn kankan wáyé wá di Christian kò rán yàn wáyé wá di Muslim kò sì rán yàn wáyé wá di oníṣẹ̀ṣe. àbóńdù. àdáyébá gbàtà àdáyé lóníkálùkù mọ religion tó fẹ́ ṣe àdáyébá ni. Word creation. Are you getting it? Word àdáyébá ni is not God that created religion. wọ́n invent yẹn ni. It was when we came to this world òní family tàbí oníkálùkù sí
ilé tán bí yín sí determine what you will do èèyàn wá lè dá rẹ̀ èèyàn tún lè dá o but it is not God that say oya Christian ni kò lọ ṣe àdáyébá ni that's number one. Number two ni pé the essence of mercy olóhùn ṣàánú fẹ̀yìntì olóhùn ṣàánú fún that's what something God said but you see gbogbo nǹkan ìgbàlá tẹ̀ ń wò yìí salvation tẹ̀ everything èèyàn máa ń ṣiṣẹ́ fún ni olófin ni you work the work of your salvation with fear and trembling kò sí ní free time kò sí tó free time kò sí o tẹ́ bá lọ síbi kan tẹ́ bá lọ oúnjẹ kan free bẹ́ẹ̀ àwọn kan ló sanwó fún àwọn èèyàn ní US ti pé àwọn èèyàn àbí UK àwọn máa ń lọ school ọ̀fẹ́ it's not ọ̀fẹ́ àwọn kan náà san tax àwọn kan náà sanwó fún àwọn kan náà sure pé they are paying certain tax to take care of the poor so kò sí nǹkan tó free ní anywhere even mercy is not free tọ́lọ́ lọ́wọ́ ṣàánú fẹ́ tó ṣàánú fún ọlọ́run máa wò ó tó bá fẹ́ bá tánìkan bá fẹ́ ṣe á ní ọmọ nírì ọmọ níṣì ọmọ kìnnì kan bàbá rẹ̀ sì ṣe inú níbí ní sí ọlọ́run ọmọ náà ó ti gbàdájọ́ tí ó ṣẹlẹ̀ sí. bẹ́ẹ̀ni. so there is nothing that is free then number three is the issue of principle. Sherry, one thing about God is this olófin ní tí wọ́n bá fẹ́ tí o sì gbóhùn ọlọ́run rẹ. condition. tí wọ́n bá fẹ́ if you like. tó ṣe farabalẹ̀. tí o farabalẹ̀. so all the religion there are things that get them. ṣé nǹkan tí mo sọ fún yín ọlọ́run ló rán àwọn prophets ẹ̀ ipe go and tell the people this is what I wanted regardless of where you are oníṣẹ̀ṣe ni o ó ní tí Ògún béèrè lọ́wọ́ yín ibi tó bá ti belong sí ló gbọ́dọ̀ sí ó ní tí Ṣàngó béèrè lọ́wọ́ yín ó ní tó gbọ́dọ̀ jẹ́ are you getting me as a Muslim ó ní nǹkan tí prophet Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún yín pé you have to do conditions ni our prophet said to them Christ honor Christ ìyẹn ni if you abide in me and I abide in you whatsoever you ask me if you want to go to the Father you go through me gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló wà bẹ́ẹ̀ so God has a principle. Are you getting what I'm saying now? God has what I would call standard. He cannot compromise his standard. And that is why tó fi jẹ́ pé inú ẹ̀ láti mọ constitution wa because our constitution is a product of morality. Thou shalt not kill, thou shalt not steal, thou shalt not do this. It's a product of morality that emanates from all our religious beliefs. ẹ ṣeun pastor. ṣùgbọ́n ọmọlólú sọ nǹkan kan wípé kò fọ́n dáadáa ṣùgbọ́n mo fẹ́ takò bọ́ tó bóyá torí time ó sọ̀rọ̀ nípa justice wípé ọlọ́run ó máa ń lo justice ọlọ́run kì í lo justice o ṣùgbọ́n. God is a just God. The word just ẹ máa gbọ́ ẹ tí ì jẹ́ ń clear ara mi o tó bá ṣe ẹ pé tí mo bá lọ sí kóòtù sí tó bá sọ pé mo dẹ́ṣẹ̀ by justice ìtòfin bá sọ wọn ò ṣe he tempers justice with mercy má dẹ̀ fún lálàyé. kankan náà la jọ ń sọ. òun sọ̀rọ̀ nípa. God ma gbọ́ God is the just God just God ni wípé his liberality ó ní sọ pé he will not kò ń ṣe ojúṣàjú ènìyàn. ẹgbọ́n ìtẹ̀ sọ God is no it's not partial. oníròyìnbó kan tí wọ́n ti ẹ̀ pé ìyẹn kọ́ mò ń lọ the word justice ibi tí mò ń lọ ni ṣe pé téèyàn bá dẹ́ṣẹ̀ sìn ní tófin bá sọ pé kàn ṣe lábẹ́ òfin pé irú ìyá báyìí ni wọ́n ṣe ni wọ́n fi jẹ yàn ṣùgbọ́n nígbà tó dákòókò kan ó mú àánú wá tó ṣògo ní ìdájọ́ the word justice òun kì í lo mercy ló máa ń lò nínú ayé á lo justice lọ́dọ̀ rẹ̀ á lo mercy má dẹ̀ fún example wọ́n mú obìnrin yẹn wá o wọ́n ní obìnrin yìí o á dẹ̀ rí o obìnrin yìí dẹ́ṣẹ̀ o ó ṣàgbèrè o kò pé wọ́n ṣe lù o kò dẹ̀ pé wọ́n ṣe sọ̀kò kàn ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí wọ́n ní Mósè sọ fún wa wípé báyìí ní ká ṣe ṣe kí ni ìwọ ọba ní ká ṣe òun náà wá jókòó wọ́n kàn nǹkan sílẹ̀ wá sọ fún dà èmi náà ò ta kò fẹ́ àti wòlíì o ṣùgbọ́n ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí kó lẹ́kọ̀ọ́ wọn. Justice náà nìyẹn. Justice. That is justice. Well, mercy lè mi rí. But I agree with you pé justice náà ni good ó ti tán. sẹ́mi pé mercy nìyẹn o. it take two to tango. bẹ́ẹ̀ni do you agree like take two to tango. yes exactly. obìnrin wọn mú wá ọkùnrin tó bá sùn. wọ́n sábà penalize ọkùnrin o. it take two to tango. wọ́n sábà ebe yẹn ni o penalize ọlọ́run ló sọ̀rọ̀ báyìí. it take two to tango. níbi tí mo lọ lọ pé ṣe àwọn pé ó fi àánú hàn if you want to go. ṣé o gbọ́ nínú ìdájọ́. bẹ́ẹ̀ni. tó nínú yín tí mò ń sọnù yìí pé tó bá ti di ìdájọ́ pé ìdájọ́ yẹn náà sì wà. ìdájọ́ yẹn wà kọ̀ọ̀kan ní tí mò ń sọnù pé òun ti àánú ni mo ń dún ibi àánú ni mo ń dún sí. it's like prerogative of mercy that's all. exactly ó jọ
ẹnìkan ó ti náwó. even the war prerogative tẹ̀sán yìí ṣe ìpàtọ́ apostle gan wọ́n yọ ń bẹ̀ nígbà tí wọ́n ní pé kámẹ́nìkan wà nù bárabà tóun and somebody must die ṣe rántí pé sọ bẹ́ẹ̀ iná ṣe pé ó da méjèèjì ní ẹmú kan nù yín tá a máa náà fi ní pé kí a fi olè sílẹ̀ ẹ ti gẹ́gẹ́ sí ṣùgbọ́n like you have said nínú ìdájọ́ gangan ó ṣe fàánù tèmi sọ. but Ọmọtọ́ṣọ̀ náà fàánù hàn. ta ní jẹ́ Ọmọtọ́ṣọ̀. adájọ́ Kánù. ó náà fi jẹ́ ó náà sọ ní ò bá sá mọ́ ó dà pé ìdájọ́ ọ̀rọ̀ kan ó wá commute ẹ̀ sí. kò fàánù hàn o. ó fàánù hàn. no let's get it right. kò fàánù hàn ó ló yẹ kí òun dájọ́ ikú fún ni ó ní but internationally wọn ìdájọ́ ikú mọ́. so international ló kọ lọ́wọ́. wọn ìdájọ́ ikú mọ́. okay okay kò sáà nínú yẹn he goes by anukọ he tó fi sọ. he finds the root of his judgment in law in the constitution. You are right, no it's not in law pastor no it's not in law tó bá ṣe bẹ́ẹ̀ he would have cited the section of the law in international law. You know why it is in law. òfin tó ti borí ẹ̀. You know why it is in law. nígbà tí wọ́n ṣe law ṣe gbogbo ẹ̀ tán wọ́n wá allow discretion judge nínú law. mercy náà tó nù. Once the discretion is allowed it's constitutional it's mercy, lawful that means inú law ló ti lo discretion yẹn. mercy ibùdó kò lè dájọ́ ọkú fún torí internationally wọn gbà láàyè mọ́ òun náà sọ ó lóun ìbá dájọ́ ọkú fún ó ní but òun wọ́n abide by their international law ipe kàn mọ́ máa dájọ́ ikú. ok article mi lè ti wà tó. ṣùgbọ́n nínú tóun o ipe as a Christian òun ò ní dájọ́ ọkú yẹn fún o. honourable speaker kò sí international law tó ní kí wọ́n máa dájọ́ ọkú mọ́ o. wọ́n ti sọ pé kí wọ́n máa dájọ́ ọkú mọ́. kò sí àwọn ti ní kí wọ́n máa dájọ́ ọkú mọ́. kò sí kí náà because ọba gbọ́ reason fún máa dájọ́ ọkú àwọn country kan wà jẹ́ pé ẹjọ́ ọkú náà ń dá fún communist country àwọn wọn mọ géèyàn lórí lọ. reason ni wípé most of the time wọ́n tán dájọ́ ọkú fún mi. wọ́n padà find out pé wọ́n jẹ̀bi so wọ́n sáré dájọ́ ọkú mọ́. ètò ẹsẹ̀rù Nàìjíríà. argument sì wà lórí ọjọ́ ọkú àwọn country kan wà lágbàáyé ti today ẹgẹ́ bí èmi àti ọ̀gá mastro àgbà àwa dúró ti ìdájọ́ ọkú fún àwọn kéèsì kọ̀ọ̀kan níwòye tàwa amnesty ń propagate ń tòótọ́ káàkiri àgbáyé pé kó mọ̀ dájọ́ ọkú mọ́ but ìgbà tí èmi àti ọ̀gá mastro. there is no standing law tó ní kí wọ́n má dájọ́ ọkú mọ́ but wọ́n propagate ẹ̀. there is a campaign against advocacy. I think it's only by ṣé àwọn kan tọwọ́ bàdí sí yín o. communist country. it was an advocacy. Through that advocacy. gẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. It was an advocacy. Through that advocacy ṣẹ́gun you may take it or you may not take it. Yes. Oní Mercy fi jáde ṣẹ́gun pé mo ṣàánú ẹ̀ mi ìdájọ́ kú fún ṣẹ́gun oní Mercy fi jáde síta but notwithstanding ṣẹ́gun àwọn countries bíi Saudi nkankan wọ́n bá gbógun olóró wọn ó pọ̀ ni. Nàìjíríà náà afẹ́kọ̀ọ́ pé wọ́n ti ṣe corruption báyìí wọ́n yin Ọlọ́run abẹ́rò kẹ́tì kan pa wọ́n. àwa ti sọ pé kọ́ mọ̀ ṣe bọ̀ wọ́n ṣe. àwọn tí ìgbà ni wọ́n ti gbà ní torí àwọn tó fẹ́ ṣòfin yẹn. àwọn gan ní jí owó. no àwọn kan wà complicit ni. àwọn kan wà complicit ni. honourable speaker sir mi ì fẹ́ gbà pé òfin kan ló ní kí adájọ́ yẹn má dájọ́ kú o. Advocacy. mo fẹ́ wò pé mo fẹ́ ẹjẹ́ àjọ fàyẹn náà díẹ̀ mo fẹ́ wò pé adájọ́ yẹn wà diplomatic ó dẹ̀ ń because of the own situation ní country wa. bàbá ní judgement Nàìjíríà mo sọ fún yín kó láwọn adájọ́ judgement méjì wọn kí bàpò. ó ń wo situation country wa. wọ́n wo múdù kọ́ọ̀tì ìyẹn ni wà á ṣàlàyé ìwé tí wọ́n fà jáde bẹ́ẹ̀ tí ó tún escalate wàhálà. Thank you. I think he's looking for peace around that area. torí ẹ̀ ló ṣe gọ síbi advocacy. because ó gọ síbẹ̀ ó gọ síbẹ̀ ó wùwà láti gọ síbẹ̀. bó ti gọ síbẹ̀ yẹn ó wá sọ pé òun ṣàánú ẹ̀. no ẹjọ́ ọmọ tó ṣẹlẹ̀ fàánú hàn. yín tẹ́ ọmọ tó ṣẹlẹ̀ ṣe pé bá a ṣe mọ tí ẹ bá jí owó náà Nàìjíríà adájọ́ lè gọ àwọn EFCC náà máa ń gọ síbì kan ní plea bargain náà. ṣé àwọn pé mo ti 10 billion ní mú 100,000. òde honourable speaker ẹ mọ̀ dá lóde kọ́mfẹ́mi kọ́mfẹ́mi ṣé ẹ mọ̀ pé àánú ìbáṣògo lórí ìtẹ́ ìdájọ́ síwájú sí fún Kanu tó bá jẹ́ pé remorse kó wá remorseful. tó bá remorseful nígbà tí wọ́n fún un láǹfààní láti sọ̀rọ̀ yẹn wọ́n fẹ́
ìjọba ò fẹ́. wọ́n fẹ́ kó sọ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. that's what òun ò ní ṣe báyìí mọ́. ẹ̀kọ́ kan sọ̀rọ̀ tí ó ṣe so ìgbà tí ó wá tún sọ̀rọ̀ líle yẹn wá òkè kó báyà kó bọ́ bínú kán fi negotiate. ṣé ẹ máa tó jẹ́ kí n láì kọ̀rọ̀ tẹ sọ. ìgbà tán gbé bàbá wa nílẹ̀ Yorùbá nínú òṣèlú bàbá wa nílẹ̀ Yorùbá nínú òṣèlú tí Fọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà tí wọ́n gbé wọn sínú igi tí bàbá deliver locotus náà jọ́sí Sówóẹ̀mí mọ́ ó wá wojú bàbá ó wo gbó English tí bàbá sọ ni ọkàn mi sì tú ọ sílẹ̀ ṣùgbọ́n wọ́n ti de ọwọ́ mi. ìyẹn ti yàtọ̀. inú mo mọ̀ ká gbérù ẹ̀ náà ni arákùnrin ìbásọ tó náà farabalẹ̀ sọ̀rọ̀ gẹ́tì mi kápò náà farabalẹ̀ sọ̀rọ̀ tí ò mọ̀ pé ó jà kúkú nù kóòtù tó farabalẹ̀ sọ̀rọ̀ bóyá oore ọ̀fẹ́. ṣé pé adájọ́ ẹ̀ gan sọ ó sọ̀rọ̀ débi ìhùwàsí rẹ̀. he is very arrogant and violent. He's a very arrogant and violent man. ẹ máa tó ṣẹlẹ̀ èmi ò dájọ́ ẹ̀rù à ń ba dájọ́ pé táwọn bá release wọn tán lọ sí safe place wọ́n tún lè kọ́ sí i. lọ́fíà ní ẹgbẹ́ lọ Sókótó wọ́n dẹ̀ lẹ́wọ̀n bẹ̀yẹn dáa. adájọ́ tèmi emotion ni. sọ́wọ́n náà fẹ́ jà kúkú ni sọ́wọ́n fẹ́ jà kúkú. àṣàdájọ́ gbọ́dọ̀ tẹ̀lé emotion ìṣẹ̀lẹ̀ nìyẹn. because Nnamdi Kanu fẹ́ trigger emotion. ó fẹ́ trigger torí ó ní pé you don't know the law. ó fẹ́ trigger. tábàlẹ̀ yóò mọ ìyẹn. which law show me the law. show me the you law. don't know the law. ó ń sọ fún pé he's an ignorant person. I don't know ṣé wíwẹ̀ ṣẹlẹ̀ all over the world. sẹpẹtẹ yóò mọ rẹ́kọ̀dù rẹ̀ wà. ó fẹ́ trigger. no ẹnìkan náà ni ó ṣe nǹkan tí ó wọnú Guinness Book of Record ní tó ṣe yìí ti wọ Guinness Book of Record lọ́dọ̀ mi ni o. okay thank you ẹ já gbé bàbá Muhammadu Buhari of blessed memory ẹ já padà káwọ ìjọba wọn káwọ ìgbésùmọ̀mí nínú ìjọba wọn ìjìyànkó nínú ìjọba wọn àti ìtètè takìjí sí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ká gbé sí ẹ̀gbẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tí wọ́n jí kó ní Kwara ilé ìjọsìn àwọn olùjọ́sìn àgbàlagbà pọ̀ ńbẹ̀ àtàwọn kébì gẹ̀. àwọn olùjọ́sìn tí wọ́n jí kó ní Kwara àtàwọn kébì girl a gbọ́ pé lánàá hours ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni ààrẹ orílẹ̀-èdè fi ṣèpàdé pẹ̀lú àwọn service chiefs òkè ìpàdé yẹn la gbọ́ pé wọ́n ní kí wọ́n kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn VIPs tí wọ́n ń sọ káàkiri wọ́n dẹ̀ approve pé kí wọ́n tún gba ẹgbẹ̀rún àwọn ọlọ́pàá sí bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé ọlọ́pàá ò tó wọ́n wá pé àwọn èyí tí ò tó yẹn nínú ọ̀rọ̀ tẹ́ ẹ ti máa sọ ń bì í ṣé ẹ ti gbàgbé pé ọlọ́pàá tí ò tó mélòó gan ni wúlò faraàlú pé wọ́n ti pín wọn mọ́wọ́ rẹ̀ dì í bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé kan kó wọn kúrò lẹ́yìn wọn kí civil defence kó a sì mọ̀ pé wọ́n yé sẹ̀sẹ̀ pé wọ́n kó wọn kúrò. ẹ bá mọ̀ tí torí ibi tí mo fẹ́ lọ ń tẹ̀mí. so ẹ ká tó wá lọ gbogbo ibi tí mo sọ ohun ẹ jẹ́ á kọ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn bá a wá fẹ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn ẹ jẹ́ á wo ẹ jẹ́ á kí àwọn èèyàn wa tí wọ́n wà nílé ìjọsìn ní ẹrùkú tí wọ́n padà dá sílẹ̀ ẹ jẹ́ á kí wọn káàbọ̀ bí wọ́n ṣe ń wọlé padà sí ìpínlẹ̀ Kwara láti bí wọ́n kó wọn lọ ẹ káàbọ̀ ẹ gbé ohùn sókè. Somebody should help them now. Hey. No, let them. After this one. Hold on. Hold on now. Sorry.
space yìí wà wáyé space yìí wà wáyé space wà wáyé ẹ jókòó. pẹ̀lẹ́ má rush ẹ̀ no rush it small. We need a nurse here. It was just a sudden act, suddenly, and a terrifying act, because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere. Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush? It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area by these evil people called bandits. Even they have the courage to tell themselves that we are bandits, and they make us to know that there's no one that can just slip away without being caught. And with what we see, nobody can escape. From that place they have dominated. They've knew all the routes surrounding all those bushes within Kwara and other states. It was just a sudden act, suddenly, and a terrifying act, because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere. Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush? It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area. Dominated area. They even had the girls to call themselves bandits. One bandit làwọn. Ọjọ́ Sunday tó lọ. àná nìyẹn o. Ọjọ́ Sunday tó lọ lọ. Àbíjọ́ Sunday kan náà kó wọn. no fellowship days ni. Fellowship ni. wọ́n ṣe fellowship lọ́wọ́. So kò tó ọjọ́ mẹ́jọ wọ́n sá ti dá wọn padà. Kò tó ọjọ́ mẹ́jọ. Àmọ́ iye ọdún táwọn Chibok girls tí wọ́n lò tàbí àṣírí wọn kó tán di èní. A nílò ìjọba, kò síbi tí ṣẹlẹ̀ kì í ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a nílò ìjọba tí ó létí, tí ó tètè dáhùn. Àwọn kan ní wọ́n sanwó ni, a mọ̀ bóyá wọ́n sanwó ni lóòótọ́, bó bá sanwó náà wọ́n san, adúpẹ́ tí wọ́n ti ẹ̀ tètè ṣe ń tọ́yẹ kí wọ́n ṣe tán dáhùn ẹni padà. Ẹ bá ń ṣe tí mo sọ lẹ́ẹ̀kan, èmi tiẹ̀ ń kọ́kọ́ dúpẹ́ dídá padà ní ọjọ́ Tuesday wọ́n náà kó wọn. Èmi fẹ́ gbé sí kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti Tinubu ti baba ní tó ṣe ní St. Francis Catholic Church Ọ̀wọ̀, torí chọ́ọ̀chì náà nìyí náà ọlọ́ pé àwọn yìí náà ń ṣèsìn lọ́wọ́ ni wọ́n fẹ́ parí ìsìn náà làwọn eruku ìwọlé ní Ondo State tí wọ́n sì palẹ̀ gbogbo wọn tó kù sí sùn nígbà náà. That was on the June 5, 2022. Now àwọn tí wọ́n kó ní chọ́ọ̀chì ní St. Francis Catholic Church lọ́wọ́ ìmọ̀ condition àti bí wọ́n ṣe bí àwọn gbé àwọn kan lọ, àwọn tó kú ńbẹ̀ náà kú lọ́dún náà lọ́hùn.
compare sí ti ẹrùkú tó ṣẹlẹ̀ yìí. no wọn kóyàn ló ń bẹ̀rẹ̀ wọ́n pààyàn ni. wọ́n pààyàn dànù ni. now ní ẹni tí wọ́n ṣe ní ẹrùkú yìí tí èèyàn kú wọ́n tún kó yẹn lọ. fine and good tí mo rí bẹ́ẹ̀ ni pé lọ́wọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ ní ariwo ta ṣẹ́ẹ̀sì mọ̀ pé tension kulẹ̀ wà nílùú nípa ọ̀rọ̀ insecurity. ẹ wá wò bí excellent the governor the president bó sáré pè pàdé tó sì bẹ̀rẹ̀ sí ń ṣètò bí wọ́n ṣe gba àwọn ọmọ àwọn ẹni padà tí wọ́n sì rí padà. tá a máa wá compare sí 2015 2016 tí retired general late retired general Muhammadu Buhari tí wọ́n jẹ́ ààrẹ nǹkan náà lẹ́yìn kẹ́gbẹ́ ṣẹṣẹ́ gbàrà wọn yìí o. ẹ má gbàgbé pé bàbá ń travel wọn padà ni o. bẹ́ẹ̀ ni nǹkan ńlá lẹ́yìn kẹ́gbẹ́ ṣẹṣẹ́ gbàrà wọn yìí. number one tá a bá wo retired general Muhammadu Buhari wọ́n jẹ́ ajagun gbébọn tì tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́ àti iṣẹ́ tí wọ́n ní ìrírí ó yẹ kó lè farahàn nínú ètò ààbò táwọn náà sì fi kéde. ó tiẹ̀ wà lára campaign wọn. tí wọ́n fi polongo. bẹ́ẹ̀ ni táwọn èèyàn sọ káàkiri àmọ́ pológun ni wọ́n mọ̀ bí wọ́n ṣe. now ti France now táwọn wò dáadáa wọ́n sì fọwọ́ gbẹ́yà pé láàrin oṣù mẹ́fà àwọn ò rí pé àwọn fi ẹ̀yìn Boko Haram àwọn fọyín mọ́ balẹ̀. now ó wá kó Boko Haram nìkan ìgbà tí wọ́n gbàjà ìṣàkóso bandit wọlé Fúlàní herdsmen wọlé Miyetti Allah wọlé àwa fẹ́ mọ̀ níta mú bẹ́ẹ̀ mọ́ torí àwọn Miyetti Allah bàbá ló gbé wọn pọ̀n kò sẹ́ni tí grand patron ni bàbá jẹ́ fún wọn. now àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n kiri. ó wá láì pé àyàn rẹ̀ tá a nígbàgbọ́ tó fi ọ̀rọ̀ ètò ààbò campaign wọlé fún wa tó wá pé wá burú sí i. back to the issue àwọn Chibok girl tèmi kí n compare àwọn ok tábà wá wo ti tábà wá wo ti bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ wo proximity of time bí ó ṣe súnmọ́ra wọn gbára tí kí ni yẹn ṣẹlẹ̀ gbára òní wọ́n dìde tí Kẹ́bí àwọn ọmọ tí ó kú Kẹ́bí yes 25 adoption mi tí ìgbọ̀bẹ́ àwọn ti gbà wọn yan padà mi tí ìrúgbọ́rúgbọ́rú but for this one tí wọ́n ṣe yìí èmi kí wọn but to me o effect la treat àti treat the cause. ibi cause yẹn lèmi ò ti wọ́n ti ṣe ìwọ́n ti ṣe àárín yẹn number one wọ́n travel ni wọ́n dẹ̀ padà ó ṣò wípé wọ́n wà proactive wọ́n dẹ̀ ń listen sí ntara ló ń sọ wọ́n tẹ́tí torí tó wá pé ní wọ́n continue bẹ́ẹ̀ wọ́n bá ní àwọn kà wọ́n kún unlike President Buhari àwọn hot àwọn statement kan tó jẹ́ ká mọ̀ pé wọ́n fara mọ́ terrorism bíi wípé ìgbà tí wọ́n dáná fún àwọn bandit àti terrorism wọ́n ní north ni wọ́n ń pa àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ wà ní fóònù mi mo rí àwọn pépà Vanguard ní Tribune ní táwọn èèyàn sẹ́ndì àwọn ọ̀rọ̀ tán sọ àti Lai Mohammed nígbà this present administration láti ẹ̀sìn pé wọ́n padà pé ẹja sáré ṣe nǹkan tá a ṣe mo yìn wọ́n bọ́ kíní kan wà mo mọ̀ yí pé kò sí anybody tí ó sọ nínú àwọn ààrẹ pé ọ̀nà tá a gbà ní tá a fi lè secure àwọn ọmọ yẹn padà I am so sure pé wọn ní sọ bẹ́ẹ̀ bọ́ kíní kan la ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò ti ṣe ń gbà yẹn ẹ má kàn déédéé secure àwọn ọmọ wa ọwọ́ àwọn òwòlẹ́ ti gbà á what have you done. ọwọ́ àwọn bandits. àwọn òwò ní jẹ́ bandits tẹ́ ẹ̀ gbá wọn mú. a ní wọn nù fídíò. fídíò kan abẹ́rẹ́ wọn lẹ́bàá direct kẹ́ mú wọn kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn ìyẹn là ń dúró dè wọn àti ìsọ̀yẹ́ ń pa ìyẹn ni mo dúró dè tèmi. Honourable Speaker. ẹ jẹ́ kí n wò báyìí comparative analysis àwọn méjèèjì ó wà parallel ìtumọ̀ ní kó jìnnà síra wọn. When Buhari got to the Emsom affairs, ẹ rí i pé Boko Haram ti take over close to 7 different local governments. Buhari fought them. Wọ́n dẹ̀ reclaim most of these places. Ṣùgbọ́n tí mo fi ló yàtọ̀ ní wípé he fought some to create some. Wow. He fought some, he tried to eliminate some tó against the tó jẹ́ pé wọ́n ti gba local government wọ́n fẹ́ declare caliphate to create another monster
ẹni pé insurgency during Buhari's time ìgbà tán pa wọn Nasarawa tán pa wọn Sokoto ìgbà tán wà pa màálù ni Buhari lọ ń wò wọn. wọ́n value ẹ̀mí màálù ju ẹ̀mí èèyàn lọ reason nípa àwọn Fulani herdsmen ló ń pààyàn ní gbogbo ìgbà yẹn nothing was done to the Fulani herdsmen. So ẹ lè compare ti Buhari nìyẹn the Miyetti Allah and Miyetti Allah became a force tán sọ fún edidi governor pé ó ní luck ló fi escape. So we are looking at Buhari's regime empower the Fulani herdsmen. He was their patron. And then àwọn yẹn náà dem pààyàn anyhow. So insurgency at that point in time ní time Buhari ó pọ̀ when it comes to occupationist tendency of the Fulani herdsmen. And they were unchecked. Wọ́n dẹ̀ rí kankan mú kan prosecuted throughout this time. So Fulani herdsmen were encouraged to do whatever they like and get away with it. Mombo, let me land. Now, when it comes to what is on ground now, Sherry, I can rejoice for nothing. Yes, because now Boko Haram is having his way along with the bandits. Emma Gbomina, out of fear, 48 unity schools or 44 unity schools náà ti tìpa ní north gbogbo northern states nìkan ti àwọn schools wọn pa. Why are you closing the schools? Because of the fear of Boko Haram. So are you winning the war when you are closing schools? ẹ̀ka sọ ni pé ẹ̀ ń protect àwọn ọmọ but out of fear ni. tí ẹ̀ bá sáré tilẹ̀kùnlé tó ń tilẹ̀kùnlé torí káwọn èèmọ̀ bá kọlu lé ni kílẹ̀tẹ̀ ìṣílẹ̀kùnlé lẹ̀kẹ́ lọ kọ àwọn kẹ́kọlù àwọn tí ń bọ̀. So now we are not winning the war. We are not. Boko Haram ó ti ń rate yẹn dẹ̀. The difference láàrin Buhari àti Tinubu ni pé Tinubu is not a patron to any of the terrorists. Ben. He's not a patron to them. He's not a grand patron to them. Kò ní sentiments for any one of them. Unlike Buhari who has sentiments for the Miyetti Allah. That's the difference. But when it comes to result, kò sẹ́ni tó ní result inú àmì for now. Torí pé wọ́n dá wọn kan padà. Where are the abductors? Àbí o, ó sú mi o. Àwọn tó jí wọn gbé dà. Ní tó ń ṣẹlẹ̀ tá Buhari náà tó tún ṣẹlẹ̀ sí. Àwọn tó jí wọn gbé dà where are they? And when it comes to even Kebbi governor was saying the security agencies were complicit. What has the commander-in-chief of armed forces say about that? Wọ́n ṣe meeting pẹ̀lú wọn náà. Wọ́n ṣe meeting wọn tí sọ nǹkan pa wọn. Meeting kan ló sọ. Meeting kan o. Àní pé wọ́n withdraw wọ́n dẹ̀ lọ kó ọmọ. There must be an investigation as regards why did they withdraw from 1 o'clock 1 a.m. and they struck at 4 a.m. That's one. I don't think we are being just. No opinion kó tó di pa ma just ọ̀rọ̀ kan wà tí pastor sọ Galadima sọ permit me to mention the name Arise television ló ti sọ̀rọ̀ ó ní reason táwọn fi lọ gbé Buhari wá ní pé OPC fẹ́ gba Kwara àwọn àpẹta ló lè sustain ọ̀rọ̀ Fúlàní làwọn fi lọ kó ní Fúlàní agenda so tó bá jẹ́ pé apart from kó jẹ́ patron wọn tó bá defend Fúlàní Galadima ti sọ reason tó ṣe pé tí Fúlàní bá ń kọ́ sí wàhálà lọ Buhari ò ní sọ̀rọ̀ torí reason tá fi lọ gbé wá nù nítorí OPC ó sọ lórí kò wá establish òfin ni kò wá establish òfin. he said it for Arise television mo fẹ́ gbọ́ clearly national TV Arise Galadima Buba Galadima former minister of defence n tí a mọ̀ ní wípé Tiwa Danjuma náà sọ̀rọ̀ o. Tiwa Danjuma kan sọ pé people should begin to defend themselves. Also jù bẹ́ẹ̀ lọ. And then they talk about the rampaging Fulani herdsmen and how to curtail them. Nǹkan tí wọ́n sọ nìyẹn. But my own point is this ni pé is Fulani herdsmen still rampaging and destroying? Yes. Is Boko Haram still causing mayhem and destruction? Yes. Bandits are still there doing the evils they are known for? Yes. So what is the government doing when we are closing schools? Ṣé kó Boko Haram Boko Haram ni? What the achieve purpose wọn na when we are closing schools wọn dey fẹ́ education wa okay. Federal Ministry of Information ti sọ pé wọn àwọn close school. Gómìnà ti announce. Kí ló kan federal minister. No. ṣùgbọ́n school bílẹ̀ tí wọ́n lọ mọ́. Ẹni sùúrù wọ́n ní federal government close gbogbo unity school.
lọ́dọ̀ wọn ni òkè ṣe lápá bí. no wọ́n ní wọ́n close gbogbo unity school. lóko ṣe gbogbo ní north ni o federal government láwọn ò close unity school. àwọn gómìnà ti close. àwọn gómìnà ti close. governor ló close it. tàṣọ náà kó ṣé wọ́n achieve ṣé Boko Haram achieve. Boko Haram doesn't want schools to exist western education. bẹ́ẹ̀ni so they are still succeeding very fast. ẹ tilẹ̀kùn lé ní ẹ wá ní ẹ̀bẹ̀rù. now ẹ mọ̀ gbọ́ ẹ kẹ́ tó ṣe now ẹ jẹ́ ká wò tó bá ṣe àwa ni kí n la ṣe níbi tí àwọn ọmọ ti ń lọ school tí wọ́n sì ń jí wọn gbé lójoojúmọ́ tí àdẹ tí rí final solution. because you failed to have final solution. fine yes tá àdẹ tí rí final solution sí nǹkan tó wà tẹ́ẹ̀tì ní god láti ní final solution. yes tí mo like jùlọ sọ. tá àṣà ti ní final solution. tẹ́ẹ̀ wà bereft of ideas tẹ́ẹ̀ wà bereft of ideas and creativity. a máa sacrifice àwọn ọmọ yẹn lọ ní títí tá a fi láì jẹ ẹ̀mí àwọn ọmọ yẹn ó wà important. ẹ̀mú kọ̀ọ̀kan ní wéréwéré ẹ̀mú kọ̀ọ̀kan. èmi á padà sọ̀rọ̀ tí Ọláwùmí sọ ó lágímẹ̀ntì bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń fà lé ó ní òun sì tẹ́ńdà tòun fún retired general ọlọ́run ní Sakin ó ní ẹ wo bí ó ní àmọ́ bí tí wàhálà ti wá ṣùgbọ́n kinetic tá à ń lò yìí gbà ń gba helicopter à ń gba weapon láti fi kojú wọn ipa ń treat effect ní à treat causes jẹ́rọ sẹ́kẹ́ wọn náà pé Ọláwùmí ohun tó bá wà nú ẹ̀ ní kò sọ tó bá yẹ pé òfaramọ́ nǹkan tá à ń sọ níbí ó ní number one ó ní kò sí information kan nípa àwọn tí president jọ̀mọ́ nípa àwọn tó ń sponsor financial kìíní tí wọ́n sì ń gba aid ó ní apart from tí wọ́n lọ DSA ó ní UAE náà support wọn and some with federal government pẹ̀lú list àwọn tó ń sponsor ìgbà tí mo wá query mo wá lọ mo wá bẹ̀rẹ̀ is there any credible evidences pé àwọn sponsor wà ó wá yẹn sọ mi pé do you know that ìgbà tí wọ́n fẹ́ mú Shekau Abubakar Shekau the first because ni pé àwọn tí wọ́n finance Shekau that notorious terrorist wọ́n kọ́ court àwọn financier lọ́kọ̀ wiki ẹ̀ kó lè pe iswap wá kọ́ńkẹ́ ìkan wà nínú wọ́n ń pè ní Ali Adero now kingpin ní lọ́wọ́ báyìí financial power ẹ̀ ó so strong tẹ́ pé ó ń challenge Nigerian state pé kí US wá fèsì òun gbóhùn ready ìgbà tí wọ́n interview Ali Adero ẹ̀ mọ̀ràn tó sọ ni ó lóun ti pààyàn torí ẹsẹ̀ gbọ́ ọmọ ẹ̀ tó ń pamọ́ ó ní ọkàn òun ò sì dá ńlẹ́bi mọ́ torí pé òun ní ẹgbẹ́ pé òun gbẹ̀san láti Nigerian state ni Ali Adero ò sì sọ ní kọ̀rọ̀ ó ń sọ ní gbangba ní tí fídíò clip wà everywhere. ní kí náà ní ká ṣe. now kí náà lè ṣe ni pé the financial tí wọ́n ń gbówó kalẹ̀ tẹ́ bá dé náà bìrù ti change. ìdá ìsọ ni pé irú Ali Adero yẹn ó yẹ kí wọ́n ti mú apart from Ali Adero tukù mọ́mu ó yẹ kí wọ́n ti mú gbogbo àwọn list tí Sheikh Ahmad Gumi ó yẹ kí wọ́n ti gbé òun náà àwọn list tí UAE for the Nigerian government ó yẹ kí wọ́n ti gbé wọn. Gumi sọ ìdí tí òfin yẹ kán gbé òun. ó ló sọ fún rẹ. ó ló sọ fún rẹ o. àwọn ò sọ pé. ìdí tó sọ ẹ lóòótọ́ kò yẹ kán gbé. Kánú náà sọ ìdí tí ò sì gbọdọ̀ lọ ẹ̀wọ̀n. ẹ mọ̀ gbọ́ tí Kánú yàtọ̀ sí ti Gumi wọ́n ti gbé no rárá ẹ gbọ́ mi yé wọ́n ti mú Kánú nígbà tíjọba wò pé ó yẹ káwọn mú wọn mú Gumi nígbà ó dẹ̀ sọ oríṣi náà ṣe mú òun àwa ló ń jọ lójú pé wọn mú Gumi dẹ̀ sọ pé wọn tó bẹ́ẹ̀ láti mú òun. ó ní wọn tó bẹ́ẹ̀ láti mú. yes now. tọrọ mọ àwọn tó jọ ń ṣe pọ̀. no yes. ó ní gbogbo ohun tó ń ṣe with approval àjọba ni. ó ní ẹ máa gbọ́ ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe ó ní Boko Haram rè bandits rè tó ń lọ́dọ̀ wọn ní ṣé bí ìjọba ohun ọ̀dà lọ náà. ọlọ́pàá tó máa tẹ̀ ló ń lọ sí. ó ní ọlọ́pàá máa tẹ̀ ló ń lọ ok ẹni ọ̀daràn ló ẹni bandits ló ibi tó ń wá gangan ebi ọlọ́pàá tó sọ ń wá rè. legalized criminal. ọlọ́pàá sì wà lẹ́yìn ẹ̀ tó tún wọ uniform so what are we saying. so ok ẹ mọ̀ gbọ́ ẹ kàn bú Gumi kò yẹ ká bú Gumi ṣé bí èèyàn làwọn ìjọba kí ló dé pé ojú tí gbogbo èèyàn fi wo Gumi ó yàtọ̀ sójú táwọn gangan fi wò ó àwọn gangan ò sì bọ́ ta kí wọ́n sọ fún wa pé ókè o owó yín o tí táàkì yín ò tún rí bákan tó bá dọdún tí ń bọ̀ o ó wà lára owó tá a fi sanwó oṣù fún Gumi o
a employ rẹ̀ ní o as retired military officer láti máa bá wa negotiate tóró ń ló gbédè wọn tóró ń lọ́mọ eléyìí ọ̀dà ọ̀rọ̀ báyìí tó sọ ń kọ́ abiri náà ọ̀rọ̀ báyìí tó sọ ń kọ́ wọ́n sọ pé n tó fi sọ ni pé àwa la ní ọ sọ ọ́ ok àwọn àtúnbẹ̀rẹ̀ pé ìbéèrè kù kí ló dé tí ebi ìsìláàmù ni Gumi lòun ṣe gbogbo ara sì mọ̀ pé orírun ìsìláàmù Saudi Arabia ni kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia. Nàìjíríà wọn ti ẹ̀ dá padà bẹ́ẹ̀ kì í ṣe Gumi. tẹ́yìn òbí léèrè. Pastor Nàìjíríà ni wọ́n dá padà. I still am on my feet o Nàìjíríà wọn. bẹ́ẹ̀ Balola I'm with you. That is it Nàìjíríà náà dá padà. I'm not with Pastor. Ó dẹ̀ yé yín o. àwa náà prove ẹ̀. èmi náà prove tèmi o. ṣùgbọ́n kí n tó prove ẹ̀ tó bá ṣe Ọlọ́run ní jẹ́ kára burú o. wọ́n nítorí pé Gumi. àti rí ọlọ́mọdé. Gumi is closed is religion tiẹ̀ ó ní í ṣe pẹ̀lú àwọn Shia. àwọn Shia yẹn they are known for war they are not for peace. Shia Muslims. so ibi tí ẹ̀sìn ti wá ni wọ́n ti rí i pé léyìí o is not ẹ̀sìn wa ni tó gbé lọ́wọ́ wàhálà ló gbé lọ́wọ́ wọ́n sì dá padà pastor ẹ jẹ́ n sọ kan fún yín. ṣe báwọn Houthis Shia pọ̀ ni wọn Shia Muslims pọ̀ Houthis dẹ̀ ṣe ń fight àwọn kí lórúkọ Houthis náà wọ́n ṣe ń fight Saudi Arabia lọ́wọ́lọ́wọ́ honourable speaker Shia Muslims pọ̀ ni wọn. 2014 tí mo ṣe first hajj a jókòó nínú mọ́ṣáláṣí ní Haram mo wà ń bẹ̀ bàbá wa Adébólú wọ́n wà ń bẹ̀ à ń ṣe prayer alájà Mọ̀nsúrà Sùmọ́nù wọ́n wà ní House of Assembly nígbà àbí Senate náà wà wọ́n sáwà ní Senate 2014 sáwọn náà lọ 2014 àjọ wà ń bẹ̀ ni kódà àwọn náà wà nù àwọn tá à ń ṣàdúrà fún ìjọ náà níbi tá a jókòó sí àjókòó ń bi àkọ́kọ́ wọ́n wò wá wọ́n lọ wọ́n bá ti wọn lọ àwọn tó ń ṣe security bẹ̀ nígbà tó yá èèyàn kan wá join wa ó múra bíi Gumi yẹn ó pupa ó ní irùngbọ̀n bẹ́ẹ̀ ó tó ìṣẹ́jú mẹ́ta tó join wa àwọn security haram security haram wọ́n wá tú wa ká wọ́n là gbọ́dọ̀ jókòó papọ̀ ká mọ̀ lọ ó tún dé ẹlẹ́ẹ̀kejì àtúnbọ́bò míì ẹlòmíì náà ní òkè ṣe the first person ó náà dàbí àwọn yẹn ó wá join wa àwọn méjì tiẹ̀ nìyẹn wọ́n lé wa dànù mo wá bi Alhaji Adébólú kí ló ṣẹlẹ̀ wọ́n ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ níbi tá a jókòó sí nìsín àwọn pupa tí ń join wa ẹ má jẹ́ wọ́n join wa mọ́ ìdí tí wọ́n fi ń lé wa ni pé they are known for war ìgbàgbọ́ wọn Saudi ni pé tí wọ́n bá ti jókòó méjì mẹ́ta wọ́n ń plan ogun nìyẹn kò sí nǹkan gidi tí ó jáde látọ̀dọ̀ wọn so they are under serious monitoring nírúbẹ̀ yẹn then Nigeria wá béèrè pé why tẹ́sí lé Gumi padà kí Saudi Arabia wá fún wọn ní reason táwọn ṣe lé padà pé irú èèyàn báyìí o ìtẹ́ máa ṣe ní o ẹ wá ní àwọn akọ́nà lé padà. Nàìjíríà náà lè pé èmi tiẹ̀ mọ reason tèmi tó fi lé Nàìjíríà. Gumi represent the Shia Muslims ọ̀nà dẹ̀pọ̀ ní corridors of power and they are the major financiers. ẹ̀sìn wa ni wọ́n lé Nàìjíríà. Nàìjíríà kan náà lé àwọn náà wà ní corridors of power ṣé ń gbọ́ and they are the major financiers tẹ̀bí ẹ̀rọ Shia Muslims sí. They are very powerful in arms dealings. Boni pantami wa. In arms dealings. Boni pantami wa. Ṣé you understand? èyàn kan pè láti north the other time ó ní Gumi kìí ṣe bandit ó sọ àwọn nǹkan kan nípa Gumi ó wá ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa jáde lẹ́nu Gumi ọ̀rọ̀ bandit ni wípé tí bá ń ṣe wáàsí gan pé àwọn ọ̀rọ̀ tó le dá wàhálà lẹ̀ ní sọ jáde ó sọ náà. ẹ̀yin náà sọ sí ẹni wọ́n pọ̀ ní corridors of power tẹ́ bá sọ̀rọ̀ Malami tẹ́ sọ̀rọ̀ Pantami tẹ́ sọ̀rọ̀ Ṣèyí Gumi is there any difference. Chukwumamu is there any difference. àwọn tiẹ̀ ń bí náà. ok ó ti yé mi bá. ok but. ẹ má sọ̀rọ̀ yín lọ. ẹ má gbọ́ ẹ tó sọ̀rọ̀ yín lọ nǹkan tẹ́ sọ ni báwo la ṣe sì kí ọ̀ká pọ́dọ̀ 1 billion ti ṣẹlẹ̀ àwọn ọdẹ ni wọ́n lọ́ mọ sọ school àwọn òní sọ nítorí ẹ̀ close school ọdẹ ni ó sọ school irú ẹ̀ lọ́dẹ sọ́lé Edo State ìbéèrè tí ẹ kan lè béèrè ni pé tọ́dẹ bá sọ tó bá gbá wọn mú bó ni wọ́n ti ṣèdájọ́ àtọ́dẹ àtàwọn tó gbá mú Abuja ibi tí wàhálà kan wà nù ṣùgbọ́n kí wọ́n close school lápá bíi no ọdẹ ó yà take over school ni tí mo mọ̀ lápá bíi nù. Ibrahim no irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Edo State náà nígbà tán mú wọn we have ọdẹ baba wọ́n ta wa wà láì tí ó sì kí ọ̀sùn ṣùgbọ́n tán bá gbá wọn mú tán bá lè gbá wọn pípù yẹn mú wọn bandit mú
àtọ́dẹ́ o àti bandit náà gbámú Àbújá ni ó ti ṣèdájọ́ wọn bẹ́ẹ̀ ṣe ní gbòòrò ọ̀dẹ mọ́ náà. sọ̀rọ̀ tí tọ́wọ́ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pàápàá jọ́wọ́ ṣẹlẹ̀ jọ wọn sọ̀rọ̀ tí Muhammadu Buhari sọ fáwọn bandit tí wọ́n recruit njọ́sí láti wá help òun ṣé kò fẹ́ ìfaramọ́ tó ní pé àti independence àwọn ni British ìfàjọba lé lọ́wọ́ Sultan Sadana of Sokoto dẹ́yìn òun náà boast ní ọ̀rọ̀ yẹn ipe British fa Nàìjíríà láwọn lọ́wọ́. ṣe rí amúkùn ọ̀rùn ẹ wọ́ olókè ń wò olókè lẹ́ ń wò ẹ wò sálẹ̀ mo fi sọ pé there is always a profiling method and mechanism láti mọ irú ogun tó ń jà wá and láti mọ solutions tá a máa lò fún kọ̀ọ̀kan. ṣe rí number one ni pé we have to accept you have a problem in this country and the problem we are not winning the war. Taba win war we won't be closing schools and running health care. Number two ni pé we have not been able láti apprehend àwọn perpetrators yìí. Ẹlẹ́kẹta ni pé àwọn sponsors wọn wọ́n sì wà within the corridors of power tí wọ́n sì ń lérí tí wọ́n dún kòkò and the moment you cannot apprehend àwọn sponsors ó máa pọ̀ sí ni and then the next thing ni pé most of the major financial backup fún àwọn people yìí ẹ wo orú ẹni tán mú bandit wọ́n mú ó ní gbogbo owó kidnapping táwọn gbà ó láwọn fi 85% ẹ̀ rà bọ́ ni which means the more money they get from all these criminal acts the more arms and ammunition they get and mo ti ẹ̀ ń bọ̀ fẹ́ mi and now we are now asking níbo náà ti ń kó ìbọn wọlé through our borders we have a very porous border. rice ni custom wọn ṣé n gbọ́ rice wọn mọ̀ lé. rice la wọn mọ̀ lé. we have a very it is not porous here it is porous there. wọ́n lè gbé wọlé sáfẹ́ mọ̀ ní. wọ́n ṣe pé rice la custom lé kiri. we have a very porous border and àwọn bíi tí o ti porous we have a compromised border patrol officers. tó fi jẹ́ pé time tàbá fẹ́ kí nǹkan wọlé yóò wọlé you see most of our border patrol officers are controlled by money. ara àwọn tó ń gbé sùnwọ̀n mi tó ń gbé rice gan wọlé tẹ́ni wọ́n sọ fún wọn pé ọ̀nà clear lónìí o ẹ mọ̀ bọ̀ ìjọ tó náà clear wọ́n sọ fún wọn náà clear ìjọ tó náà clear náà arms and ammunitions náà wọlé and you see the way tán fi man border níbí kan náà fi man border oníbẹ̀ yẹn o border tán man níbẹ̀ yẹn yours truly ni o you are coming in unfettered unrestricted but níbí yìí you are restricted in the south and the southwest to some extent but when it comes to the northern porous borders you are free to enter now nígbà tí wọ́n sọ tàwọn kẹ́bì I saw somebody one of the commanders tó ń sọ̀rọ̀ wípé foreigner ni wọ́n máa ń wọlé wá wọ́n dẹ̀ jáde torí ẹ̀ ni wọ́n fi difficult ìgbà tẹ̀ mẹ́pọ́n wọlé wá kí ló tẹ̀ aláwọ̀ láti jáde tẹ́ ẹ̀ bá lè mú wọn kán mọ̀ wọlé wá ẹ̀ tẹ̀ aláwọ̀ láti jáde padà wọ́n máa ń wọlé wá ni so we are looking at a lot of compromises in our security architecture wọ́n ti ẹ̀rọ ẹni tó bá gbẹ́kẹ̀lé security architecture wa ti fail already. Yes. I am telling you because we saw what the Kebbi governor said and we've seen somebody that is confessing pé táwọn bá ti fẹ́ attack kan fẹ́ mú Boko Haram báyìí kan fẹ́ mú bandit báyìí Fulani herdsmen àwọn gba command pé káwọn fi wọ́n sílẹ̀ káwọn padà káwọn retreat so most of these things whether true or false is now giving us a picture of a state that is in a serious problem. Nigeria is in comatose and we need to wake him up. Now Mombo the first solution tẹ́ kọ́kọ́ ṣe the first thing apart from our sponsors tẹ́ fẹ́ apprehend ṣe rí gbogbo àwọn preachers pátápátá àwọn wàásù àtọ̀hún wàásù let them be controlled by government inú wo ni dùnmọ̀ tí ń sọ̀rọ̀ yìí. láti mọ tí wọ́n mọ̀ sọ. ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ń pe àwọn wọn lọ school kankan náà opinion ni wọ́n máa preach. opinion ni. ọ̀pọ̀lọpọ̀ lọ kọ́ kínní ní agboolé ibìkan tí wọ́n ti ń kọ́ àwọn militant yóò dé tẹ opinion ni wọ́n máa preach. You don't preach without certificate from government. You cannot do operation as a doctor without being certified. Go to the preacher from now onward. Because let me tell you, religion is the opium of the people. What is the vocation here? Vocation or the profession. Or the career ni. Or the career ni. How can you come and preach when you are not qualified to preach? And you even go public and inciting people. Incitement is a crime. Òfin tó de broadcaster òfin tó de broadcasting ó yẹ kó de preaching. Ó yẹ kó de preaching now. Even people within the confine. wọ́n máa ń gbé wọn náà. wọ́n gbé wọn fẹ́mi tani gbé gbarabalẹ̀. under military wọ́n ti gbé yàn. ọ̀nà gbé under military ní military ti wà bẹ́ẹ̀. wọ́n gbé wọn. gbogbo àwọn tó sọ̀sọ́kùsọ ní north ṣé Buhari gbé wọn ni. wọ́n pàṣẹ.